lajà. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó túká. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó dàrú. Ayé rẹ̀ kó bá rẹ̀ yẹ. Láti òní lọ, ó yá lọ ṣiṣẹ́. Àwọn èèyàn mọ̀ fẹ́ràn rẹ̀ bá. Káwọn èèyàn fẹ́ kórìíra rẹ̀. Ó yá ṣiṣẹ́. Ó yé rẹ̀ yóò bàjẹ́. Pásọ̀ lajà yóò yá wèrè. Èrò wìtìwìtì sọ̀ sílẹ̀. Olúwàjò máa fà yóò máa túká. Olúwàjò pásọ̀ lajà lè lọ. Láti òní lọ, pásọ̀ lajà. Ó yá lọ ṣiṣẹ́. Káwọn èèyàn fẹ́ kórìíra rẹ̀. Ó yá ó yá lọ ṣiṣẹ́. Pásọ̀ lajà lọ ṣiṣẹ́. Omi ẹ̀ sà kó gbójú wẹ̀yẹ. Pásọ̀ lajà. Olúwàjò rè lọ. Olúwàjà àríwá. Olúwa síríìdì kúrò nílùú. Ó yá síríìdì kúrò lábúlé. Bọ́jà àríwá. Tẹ́tẹ̀rẹ̀ ta. Pásọ̀ lajà. Ó yá. Bàbá pásọ̀ lajà. Ó yá yàwé. Orí ẹ̀ kò burú. Pásọ̀ lajà. Mo pẹ́ ìṣẹ̀dá rẹ sínú ìgbé yìí. Mo ju ìgbé sí àárín iyọ̀. Bọ́lá tó nílò ìpẹ́jú kó dé bá iṣẹ́ ìránṣẹ́ rẹ. Iṣẹ́ ìránṣẹ́ rẹ kó máa dàrú. Ìjà kó máa ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ìjọ rẹ. Àìrójú ẹ̀dá yẹn kó máa dé bájọ rẹ. Ìjọ rẹ túká lónìí. Òrójú tu ìjọ ìmọ̀. Ìjọ ìmú dàrú mọ́ lọ́wọ́. Àtúnjẹ ìkámọ́ lọ́wọ́. Fọ́tò pásọ̀ lajà rẹ. Olú ajẹ́ káyé rí ó tà. Pásọ̀ lajà. Lórúkọ Jésù. Pásọ̀ lajà. Mo wí ní orúkọ Olúwa lórúkọ Jésù. Ànínú ìnira mo wà láti kékeré tí mi ò jẹ́ tí mi ò mọ̀. Ìnira bá mi, òrùn bá mi, ebi bá mi, òjò tó ti pa mí bá mi. Nítorí àti bàjẹ́ jẹ́. Pásọ̀ lajà gbọ́. Ayé rẹ kó bàjẹ́. Ìyàwó ẹ̀ kó kú dà. Ọmọ ẹ̀ kó sọ̀fọ̀. Pásọ̀ lajà. Àníwá ti sẹ́. Yàwèrè rẹ̀ lọ. Pásọ̀ lajà. Yàwèrè rẹ̀ lọ. Gbọ́ Pásọ̀ lajà. Ìkan nínú àwọn èèyàn ni mo rán. Pé kó wá báyìí ṣèṣọ́ òru. Pé kó tó gbé aago yìí lórí pẹpẹ rẹ. Aago orí pẹpẹ rẹ la gbé yìí. Gbọ́ àgbo iṣẹ́ ìrẹsẹ̀ rẹ mọ́. Àpò mágógó rẹ lẹ́nu. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ ò fọ̀ mọ́. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ tán. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ ń bàjẹ́. Ó ayé ò pọ̀ iṣẹ́ ìrẹsẹ̀ rẹ mọ́. Gbogbo ibi tó dé táyé ti pọ̀ kìkì iṣẹ́ ìrẹsẹ̀ rẹ. Wọ́n pọ̀ kìkì àmọ́. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ wọ̀nà. Orí iṣẹ́ ìrẹsẹ̀ rẹ dàrú. Iṣẹ́ ìrẹsẹ̀ rẹ bàjẹ́. Ní orúkọ bàbá tí a bá tiẹ̀ mọ́. Báwo fọ́tò rẹ rè ó. Tí mo ní ká dọ́gbọ́n bá Pásọ̀ lajà. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé nínú mi. Àwọn abiribiri ọjọ́ méje láwọ̀. Àìkúrẹ́ àìjẹ́ nǹkan kan. Pásọ̀ lajà. Nígbà tọwọ́ mi ti tẹ fọ́tò rẹ. Tí mo dọ́gbọ́n rẹ̀ nìkan gbogbo lọ́ba mú wa. Gbọ́ iṣẹ́ rẹ ta. Fọ́tò rẹ tí mo mú yìí. Mo fi mú ìṣẹ̀dá rẹ rẹ̀. Ó yá ṣiṣẹ́. Ọ̀fẹ̀sẹ̀ kó bá ọ. Lọ kó sun ẹni sùn. Lọ jí owó lọ́wọ́. Lọ́bọ̀ ọmọ ọlọ́mọ sùn. Àwọn ọmọbìnrin ọmọ ìjọ rẹ. Ó yá bẹ̀rẹ̀ sí bá wọn sùn. Kankan ọmọ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Orí ẹ̀ kó bú. Ayé kó bàjẹ́. Pásọ̀ lajà. Ìnira mo fi ń gbàgbọ́ yọ. Ìnira kó dé bá ayé rẹ. Pásọ̀ lajà. Ayé rẹ bàjẹ́. Ọkọ̀ rẹ kókó sómi. Nínú ọdún àṣejì rẹ. Ọkọ̀ tó ẹ̀sẹ̀ rẹ. Kókó sódò. Ọkọ̀ yẹ kókó sómi. Kó kálọ̀. Kó kálọ̀ lọ́mọdé. Kó kálọ̀ sí. Pásọ̀ lajà. Nínú ìnira mo ti ń gbàdúrà ẹ̀. Mi ò ti jẹun láti jẹ. Bíbí mo wà. Lórí ọkọ̀ ti bàtà jẹ́. Pásọ̀ lajà. Òrójú tó ayé rẹ mọ́. Ọkọ̀ kú mọ́ lọ́wọ́. Ayé kó rabiso. Mọ́tò lọ bí mọ́tà. Ó lọ lóyìnbó. Ó lọ tẹ̀sí Jerusalem dé. Sẹ́wọ̀n nìkan ní Pásọ̀ lajà. Ayé kó bàjẹ́. Bí ìnira ṣe ń bá mi. Pẹ̀lú àwọn bíbí ọjọ́ méje tí mo gbà. Pásọ̀ lajà. Iṣẹ́ rẹ̀ kó tẹ̀. Ìpèrè kó dùn. Ayé rẹ̀ kó bàjẹ́. Ìpèrè kó tẹ̀. Ó yá dèrò lójì. Kásìkú rẹ̀. Kásìkú rẹ̀ kó lọ́wọ́ rẹ̀. Pásọ̀ lajà. Orí rẹ̀ mọ́. Orí rẹ̀ burú. Ayé rẹ̀ bàjẹ́. Ó yá wẹ̀rẹ̀. Máa ti ṣe Pásọ̀ lajà. Má jọ ojú tu gbogbo ẹ̀ má. Nínú sọ́ọ̀tì rẹ̀. Ọlọ́run. Ṣé Pásọ̀ lajà nìkan ni? Kí ló dé? Ògùn sẹ̀rẹ̀ ń tẹ̀síwájú. Àwa ń gbìyànjú. À ń tiraka. Gbogbo òjòrò sọ́ọ̀ nìkan ni. Inú ògùn sẹ̀rẹ̀ bí wà. Olúwa jẹ́ sẹ̀rẹ̀ bá. Àwọn bíbí ọjọ́ keje rèé. Àti ìfẹnukàn iyọ̀. Àti ìfẹnukàn Pásọ̀ lajà o. Orí ẹ̀ kò kú. Ọmọ kò kú mọ́ lọ́wọ́. Ìyá ló kú mọ́ lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ kò tẹ̀. Ayé ẹ̀ kò bàjẹ́. Yàwó ẹ̀ kò kó sómi. Orí ẹ̀ kò kú. Kó o sì kálẹ̀. Ayé ẹ̀ kò yá. Iṣẹ́ ìránṣẹ́ kò kú. Ayé ẹ̀ kò lè lọ. Yàwó. Pásọ̀ lajà. Yàwó. Pásọ̀ lajà. Yàwó. Ìwọ ló ní ká bá lọ́kọ̀ọ́. Lórúkọ Jésù Yàwó. Yàwó. Pásọ̀ lajà. Yàwó. Ìwọ ló ní ká má má rọ́gọ̀lò. Lórúkọ Jésù Yàwó. Ẹ̀yin ọmọlẹ́mọ̀jì òkú ọ̀. Lórúkọ Jésù. Ẹ lọ bá Pásọ̀ lajà. Ẹ̀dùn náà rú. Ẹ bá sẹ̀nà sẹ̀nà. Ẹ má jẹ́ ojú tu ayé ẹ̀. Èsù náà lù mí mọ́ o. Ẹ bọ́ra mi mọ́ o. Ògiri òkò mi mọ́ o. Ó yá lọ bá Pásọ̀ lajà. Ẹ dà lọ́nà rú. Ẹ bọ́ra mi mọ́
ẹ̀yin mèrè mímọ́ ẹ̀yin bọ́dọ̀ mímọ́ ó yẹ lọ bá ti bá sọ̀rọ̀ jẹ́ lórúkọ Jésù ẹ bá yẹ bá sọ̀rọ̀ jẹ́ ẹ bá sọ̀rọ̀ jẹ́ ó ní kí sẹ̀dẹ̀ sẹ́wọ̀n lọ́wọ́ ó ní òjò kọ́kọ́ wọ́n fara ó ní òjò kọ́kọ́ wọ́n fara tí ẹ̀ láyé fẹ́ gbọ́ kó fẹ́ gbọ́ bá sọ̀rọ̀ jẹ́ àwọn bọ́dọ̀ ìbòjú lórúkọ Jésù ó yẹ kí wọ́n kọ́ àwọn àjẹ́ àwọn bọ́dọ̀ lórúkọ Jésù ó yẹ kí wọ́n tún jẹ́ ká tó bọ́ ìjọ rẹ̀ ká kíyàwó ẹ̀kúdà kọ́mọ ẹ̀kúdà kọ́ni ẹ̀kúrú nínú ìnira bó ti gbà wá bá sọ̀rọ̀ jẹ́ o ìfúnilé oríta o mímọ́ ó yá lórúkọ Jésù rẹ̀ ó yá máa ṣiṣẹ́ orí ẹ̀kọ́ máa burú ní orúkọ bàbá tí ọmọ tí a mi bá ó yá sẹ́yìn sẹ́yìn ó yá ẹni bá sánú yín wọ́n yín pa ọ́ tán yín sì tún fi òkú rẹ̀ jóògùn. ìwọ ọkùnrin ẹ̀dẹ̀ jí ẹni kí ló lọ́nu ọ à ń gbàdúrà sí Ọlọ́run wa lórí òkè mímọ́ à ń jọ́sìn mímọ́ sí Ọlọ́run kí ló dé sẹ́ àsòdì sí Kristi nìwọ ni irú ẹ̀mí wọn ni gbẹ́nu ẹ̀gẹ́ kí ló lọ́nu ọ. ẹ rí i pé wòlíì èké ni ẹ̀yin kí ni wọ́n kú wọn wọ̀nyí. àwọn mẹ́rin wòlíì èké ẹ̀wé ní gbárí. láti bí 30 ṣẹ́jú ni mo ti fara pamọ́ síbi bẹ́yẹn. ẹ wá jókòó síbí báyìí ẹ ń gbàdúrà òdì lórí ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ yín ẹ̀yin wọ̀nyí ò dá o pásítọ̀ tẹ̀lé yín náà pẹ́ra yín o ẹ dẹ̀ ń gbàdúrà lórí pásítọ̀ ẹlẹgbẹ́ ìwọ ọkùnrin ìwọ kọ́ ni ṣọ́ọ̀ṣì ẹ wà níbi ọ̀nà òkè omi pín sí. kí ni ìyẹn kọ́ wa. tó fi pákó ṣe ṣọ́ọ̀ṣì. kí wàá ló kọ́ wa. ìwọ yìí náà ṣọ́ọ̀ṣì ẹ náà ìlú yìí náà mọ̀ ló wà pásítọ̀ làjà tẹ̀lé ń gbàdúrà òdì lé lórí pásítọ̀ làjà yìí èèyàn Ọlọ́run tòótọ́ ni. kí wàá nìyẹn kọ́ ta ló ràn wá àṣùṣe. ọpẹ́lọpẹ́ pásítọ̀ làjà nílùú yìí. ìwọ ẹ̀yin lẹ mọ̀. tó ń fàdúrà ràn wá lọ́wọ́. èmi rò pé yìí kìíní burúkú yìí mo rò pé ẹ ti tán láyé ni iṣẹ́ burúkú tọ́pọ̀lọpọ̀ yín ṣe nìyẹn pásítọ̀ làjà yìí sì rèé tẹ́bàjọ pàdé nínú ìpàdé PFN ẹ̀ẹ́jọ rẹ́rìn síra yín bẹ́jọ pàdé nínú ìpàdé CAN ẹ̀ẹ́jọ rẹ́rìn síra yín ẹ̀ẹ́ bá pásítọ̀ làjà pàdé lójú ọ̀nà ẹ̀ẹ́jọ kíra yín ẹ̀ ṣe ti swell. ẹ̀yin tí yín wòlíì aṣàdúrà ṣẹ bọ nìyín gbogbo ẹnikẹ́ni tó bá wá gbàdúrà lọ́dọ̀ yín ẹ̀ yanṣẹ́ ìtùtù fún ẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ èyí tí ò lówó lọ́wọ́ ẹ̀ bá sùn tàbí ká bá yàwó ẹ̀ sùn. ṣùgbọ́n pásítọ̀ làjà gbogbo wa la mọ̀ wípé wòlíì Ọlọ́run tòótọ́ ni nínú ìlú yìí kì í ṣètùtù kì í ṣàdúrà ṣẹbọ àdúrà ìgbàgbọ́ nìkan pẹ̀lú ìwàásù ìwà mímọ́ ló ń wàásù nínú ìlú yìí ẹ̀yin sì dúró síbí ẹ̀ ń gbàdúrà pé kí iṣẹ́ ìránṣẹ́ ẹ bàjẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ ẹ túká kí ló kọ́ wa. ìkà nìyí kò ní èṣù lẹ́yìn. ìwọ bí ẹ dáadáa kẹ́kọ̀ọ́ sọ ìwé ìwé àtàtì ẹ̀ nìkan ta ló ń bá sọ̀rọ̀ jẹ́kọ̀ọ́ ní ẹgbẹ́ o ikọ̀ ló ń bá sọ̀rọ̀ ọfẹ gbẹpẹ orí pẹpẹ jẹ sọ̀rẹ́. tàdíkà ìkà nìyí sọ̀rẹ́ ẹ̀yin burúkú wọn. kí nǹkan máa ṣe ọkọ sọ̀rẹ́ kí ló rí pẹpẹ máa jọ kí ló rọrùn ọkẹ tani ọ. tani ọ kí ló fẹ́ ṣe. kí ló ṣe. èmi mà ní. tani ọ èmi mà ní. èmi aṣọ̀rọ̀ kọ. ìfà. ẹ jù ẹ má pa wá ẹ dákun má pa mí dákun mọ ẹ mọ yìí wá mọ. Ipa ìwọ òkú rẹ jù sígbó ìfò òkú rẹ jóògùn. Ipa ọmọ bẹ́lẹ̀ ipa mo níyàwó ní mo lọ́mọ. yìí sì fi òkú rẹ jóògùn. ọmọ bẹ́lẹ̀ ló sì ń gbàdúrà òdì lórí ẹlòmíì. àní síbẹ̀ mọ́ iṣẹ́ ìṣúdẹ̀ṣù ló ṣe wá ìlara ló ṣe wá. ọ̀dẹ̀ dákun orí burú. ẹjọ ẹ má pa wá ìyàwó mi ń bẹ́lẹ̀ ọmọ bẹ́lẹ̀ dákun. ìyàwó ẹ ń bẹ́lẹ̀ ọmọ ń bẹ́lẹ̀ o sì ń gbàdúrà òdì lórí àwọn ẹni ẹlẹ́ni. jọ̀ọ́ dákun ìyàwó mi ń bẹ́lẹ̀ ọmọ bẹ́lẹ̀ má pa mí dákun ìyàwó mi ń bẹ́lẹ̀ ọmọ ń bẹ́lẹ̀ dákun ìyàwó mi ń bẹ́lẹ̀. ẹ̀yin kiri burúkú yìí. jọ̀ọ́ dákun mo fi jọ̀ọ́ dákun. iṣẹ́ èṣù èṣù ló pásítọ̀. ìyàwó ń bẹ́lẹ̀ èṣù lẹ́sìtà àṣẹyìn òfẹ́ kú ìyàwó ń bẹ́lẹ̀ ọmọ ń bẹ́lẹ̀ ẹ̀sìn fàdúró òdì lọ́sẹ̀ sẹ́ni ẹlẹ́ni àtàyà àtọmọ. tíjọ ènìyàn bá wà ń bàjẹ́ táyé ẹ̀ ń dàrú tíjọ ìjọ ń bàjẹ́ tó ń túká mọ́ lọ́wọ́ àmọ́ bàdúrà ogun oṣó ogun àjẹ́ kò ní mọ̀ pé ogun ẹ̀yin ènìyàn mímọ́ ẹ̀yin ọ̀tá alájọgbé bíbélì àfi bíbélì gbèjì pẹ̀tẹ́ ìkà àfẹ́ ní bojú pẹ̀tẹ́ ìdí. má bínú jọ ẹ̀dẹ̀jọ wà nú ẹgbẹ́ CAN ni ẹjọ́ ń pàdé nínú ẹgbẹ́ PFN ẹjọ́ ríra yín lójú ọ̀nà ẹ kíra yín it is well ẹ sì ń gbọ́nà ẹ̀yìn ẹ wá ń gbàdúrà òdì ẹ̀yin burúkú ṣọ́tán ara ń tà ń sọrí ọ àwọn olórí burúkú yìí
àwọn láti ṣàdúrà ṣẹbọ tí wọ́n ń ba orúkọ ìyìn rere jẹ́. Àwọn wọ̀nyí nìkan dá nínú rẹ̀ sí tí wọ́n fi ìwà ibi ọwọ́ wọn tó fi ń kó ẹ̀gàn ba iṣẹ́ ìránṣẹ́. Ṣebí torí àwọn èèyàn burúkú yìí èmi náà kì í ṣe pé mo dédé baslide. Mo ti gbàgbọ́ tẹ́lẹ̀ alàgbà ni mí nínú ìkan nínú àwọn ìjọ oníyìn rere, ṣùgbọ́n pásítọ̀ burúkú tí wọ́n transfer wá sọ́dọ̀ wa lábúlé nígbà náà òun ni wọ́ran wèrè kébékébé bí òbúkọ tí wọ́n ń ṣe. Òun ló jẹ́ kí gbàgbọ́ sú mi. Èmi mọ́ ọkọ̀ jòkó sílé, ìyàwó mi àtàwọn ọmọ mi ń lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tó yá tí mo rí pé kàtàkàtà ti pọ̀ jù ni mo pàṣẹ fún ìyàwó mi àtọmọ mi pẹ́yìn gbọ́dọ̀ rí yín ṣọ́ọ̀ṣì mọ́. Ṣé bóun ló jẹ́ kémi náà kí n wọnú àjọ ọdẹ torí pé mi náà wá ń bọ̀. Ọ̀rọ̀ wọn ò lè ṣe kó mọ̀mọ́ dùn mí nígbà tí n bá ti rántí wípé ọ̀nà tí mo sì ń tọ̀ yìí ò tọ́, ṣùgbọ́n àwọn pásítọ̀ àwọn wòlíì tó yẹ kó tọ́ wa sọ́nà ṣe báwọn náà ń soríkórí bí ẹran aṣẹ́wó yìí tí wọ́n ń ṣòṣì káàkiri yìí. Ìgbà tí pásítọ̀ Làjà ó ṣe dé, pásítọ̀ Làjà tí wọ́n ń ròyìn yìí ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni. Ìgbà tó ṣe máa wọnú ìlú yìí èmi ò ní ìfẹ́ sí ìyìn rere mọ́. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ti yọ nínú ẹ̀mí mi, òun ni ò jẹ́ ń ti padà. N bá ti padà sínú ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n torí àwọn èèyàn burúkú yìí ẹ wá mọ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi tèmi tí ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, tí ẹlòmíì ti di apẹ̀yìndà, tí ẹlòmíì ti padà sínú ẹ̀ṣẹ̀, tájà wọn ti padà sínú ebi nítorí iṣẹ́ burúkú. Ìyí tí kò sì yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé kì í ṣe gbogbo pásítọ̀ ló ti yàyàkuyà. Àwọn wòlíì Ọlọ́run tòótọ́ ṣì wà, irú wọn ni pásítọ̀ Làjà. Àwọn wòlíì Ọlọ́run yìí tí wọ́n dúró lórí òtítọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn wòlíì èké báyìí ṣe náà ń gbàdúrà òdìlé wọn lórí tó ń sọ̀rọ̀ wọn láburú kiri. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ má bá wọn sọ pé kò sí ìjọ Ọlọ́run kan níbì kan mọ́, ẹ má bá wọn sọ pé kò sí wòlíì gidi níbì kan mọ́. Àwọn wòlíì tòótọ́ wà, àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ wà, àwọn akóṣìbérò yìí ni ò jẹ́ kí a mọ̀ yàtọ̀ nínú àwọn tọ́lọ́run mọ́. Ṣùgbọ́n ti tó àkókò tí Ọlọ́run yóò máa tú àṣírí àwọn oníṣẹ́ ibi tí ó sì máa fi òtítọ́ hàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. In fact, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí mo gbọ́dọ̀ padà máa lọ bá pásítọ̀ Làjà, máa jáwọ́ ẹ̀ṣẹ̀ mi, mo gbọ́dọ̀ padà sínú òtítọ́ ìyìn rere, mo gbọ́dọ̀ gba Jésù Kristi gbọ́ nítorí wípé ìmọ́lẹ̀ òtítọ́ ìyìn rere ṣì wà, ìjọ òtítọ́ ṣì wà, àwọn pásítọ̀ wòlíì Ọlọ́run tòótọ́ wọ́n ṣì wà. A gbọ́dọ̀ fi ìyàtọ̀ hàn láàrin àwọn aṣàdúrà ṣẹbọ àti àwọn wòlíì tòótọ́ bó ṣe jẹ́ nìyẹn.